Eyin to ja ipila dura ni leti E ba tete yi pada kesi se atunse Asilo ahanye ko ma ba ko bayin Asilo ahanyi ti ko be lomiran O ti ran elomiran lo sogba awere Yesu sha'anu mi o ma jem fenu ko Asilo ahanyi yo o ti se lomiran ara mi deru ewon eyin oni woro foto oni kesora e ba tete yi pada kesi se atunse asilo ahanra o ko ma ba ko ba o ahan lagbara yeye o eyin eniyan ninu ipo kiko ore mi sora Ma fa han re soro odi sori ara re Ma si se fi soro odi si elomiran Ma fa han re soro odi sori ise re Tori gbogbo oro were ta ba so laye la ma je hin re Olugba mi ki esara o se ogbo Ki a han re o ko ma ba ko ba o Eyin eniyan mo fe ki a mo iku ati iye nbe ninu aha eniyan ba sise lo lo ma jere re aha ni iwo ara emi ma se lo lona tamu oje bi aha npa ni aha ngba ni iwo ara emi Ma se lo lona ta mu oje bi Ma se lo lona ta mu oje bi o Ma se lo lona ta mu oje bi